lórí pílátọ́ọ̀mù mi. So kò gbàdúrà lẹ́yìn Friday kí n fún ládùúrà tọmọtọmọ tirántirán. Àwọn olórí burúkú, àwọn ẹni Nàìjíríà, ẹni Àìjíkò, àwọn akídanidání, àwọn ìkà, àwọn apọkọjayé, àwọn ẹbí, àwọn ẹgbẹ́ kí lọ kọ́ òṣe. Àwọn women supporting evil kò ní yẹ gbogbo yín mọ́ramọ́ra. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ wùmí advocate yẹn. Ikú òjijì ló máa bá mi pa yín, ló máa fi lé yín, ló máa fi lé yín ṣe bùjókò. Ẹ̀yin olórí burúkú mi gbọ́ rí láyé mi, kó sọ pé èèyàn pààyàn kó tún dúró tì í, tí wùmí ni màá rí láyé, tí wùmí, wùmí ti gbéṣù mi. Ẹ̀yin tẹ́ wá, ẹ̀yin tí wá, àwọn tó dúró fún wùmí, àwọn jẹ́ devil advocate because èṣù ni wùmí, ó tún wá gbéṣù mi. Ẹ̀yin tẹ́ wá dúró fún, tẹ́ wá ń gbèjà wùmí, tẹ́ wá ti wùmí lẹ́yìn, ẹ̀yin yẹn wá ni devil advocate. So wùmí, ẹ̀yin tí, so ok, èmi dàtí pé nítorí pé wọ́n ti wá jẹ́tù láti jè ló, àwa sọ̀rọ̀ wọ̀, wá fún wùmí nìkan tó fẹ́ mọ́. So inú yín ti wá, wùmí ò lè jèrè, wùmí ò lè jèrè. Tálárò bá sọ pé kí wùmí jèrè ọlọ́sàn ò ní gbà, tọ́lọ́sàn bá sọ pé kó gba àlálẹ̀ ò ní gbà, wùmí ti sọ. Ó ní pé nítorí Niham tóun gbé dání yẹn, ó nítorí ẹ̀ ni wọ́n ti pa Mohbad. Ó ní kú Niham ni Mohbad gbà kú. Wùmí sọ bẹ́ẹ̀, ó ní kú Niham ni Mohbad gbà kú. Èmi dẹ̀ fi wákàtí yìí ń sọ bí ògo ti ń jẹ tọ́lọ́run bọ́lúwá ti ń bẹ láyé àti ẹ̀mí ẹ̀. Àdàbí tí wùmí ò bá ti mọ̀ nípa ikú Mohbad. Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe wùmí ló pa Mohbad. Tòmídání tó du wùmí láyọ̀, tó fún ní wùmí láyọ̀, nǹkan tí wùmí jí rí láyọ̀ kùtùkùtù, tó bá rí láàárọ̀ tó dùn nínú, tó bá rí lọ́sàn tó dùn nínú, tó bá rí ránjẹ́ tó dùn nínú, tó bá jẹun tó dùn nínú, tó mu omi tó dùn nínú, kó jẹ́ pé ọ̀nà ọ̀sùn tó dùn nínú, tó tún jíbọ̀ tó jẹ́ ìdùnnú fún. Ọgọ́rùn-ún bàbá mi fi pa wùmí lẹ́kún. Ọgọ́rùn-ún bàbá mi fi nǹkan ìdùgbò gbé ìdùnnú nǹkan tó dùn wùmí nínú. Ọgọ́rùn-ún bàbá mi fi pa wùmí lẹ́kún. Bí wùmí ṣe fi Mohbad pa bàbá Mohbad lẹ́kún. Ọgọ́rùn-ún bàbá mi fi nǹkan ìdùnnú ìdùnnú wùmí. Ọgọ́rùn-ún bàbá mi fi pa wùmí lẹ́kún. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wọ́n sọ pé wọ́n máa ṣe pé kò ní yẹ yín. Ta ni wọ́n ṣe pé fún bí ọ̀ṣẹ́ wùmí? Ta ni wọ́n jí fún lẹ́pẹ̀ bí ọ̀ṣẹ́ wùmí? Ta ni wọ́n jí gẹ̀gùn fún bí ọ̀ṣẹ́ wùmí? Ẹni ègún ni wùmí, ẹni èpè ni wùmí. Wùmí á dẹ̀ máa jí gba èpè, ó máa jí gba ègún. Wùmí sì ti Adébánjọ, wùmí sì ti Adébánjọ, wùmí sì ti Adébánjọ. Ẹni ègún ni ẹ́, ẹni èpè ni ẹ́. Ó dẹ̀ ní láyọ̀ mọ́ lọ́jọ́ ayé ẹ. Èpè ni wàá máa gbà. Èpè torí a ti dákẹ́ fún ẹ látọjọ́ sí. À ń wù ẹ́ nìran. So inú yín dùn bá ṣe fún ẹ ní pressure yẹn. Inú yín dùn bá ṣe round test slow slow pẹ̀lú ẹ yẹn. Kò dẹ̀ ní yẹ ìwọ àtàwọn chaos yẹn. Ìwọ àtẹni ẹni tó ń ṣì díẹ̀, ẹni tó lọmọ tó gbẹ́rẹ́ ní. Ẹ wá gángan pupọ̀, wọ́n wá kàkàkùkà, wọ́n wá kàkàkùkà ní inquest. Ipe inconclusive. Inconclusive mi rí mi ìbọn láyé mi. Láìṣe lẹ́ṣọ̀ pé wọ́n kà ipe wọn ka election wọn ò ti ka fún election ni mo ti lè rí inconclusive. Ẹ̀yin wá fún wa ní result ọtọ́ sí, ẹ wá ló jẹ́ inconclusive. Àwọn ayẹyin fẹ́ bàjẹ́ ni, àbíkú fẹ́ pa pathology tó wá kàkàkùkà yẹn ni, àbíkú fẹ́ pa, àbíkú òjijì fẹ́ pa ni, abọ́gun òun fẹ́ kú, wọ́n fẹ́ fi ikú ṣèfàjẹ́ fún ni. Ẹ̀yin olórin burúkú, ìwọ́tún wá lọ, ó tún wá gba sahara desert lọ, ó wá lọ sí sahara desert. Oní bàbá ọkọ ẹni òun ló jẹ́ kí ọkọ ẹ kẹ̀ mọ́mọ́gùn. Ìwọ ni wàá kẹ̀ tí wàá jẹrà lọ́dún yìí wùmí, wàá kẹ̀ wàá jẹrà lọ́dún yìí. Wọ́n ti ẹ̀ nírí ẹ, wọ́n ò nírí ẹ ṣàjọ, wọ́n ò nírí òkú ajálá jẹ òkú ẹ wùmí. Wọ́n nílé ẹ ṣàjọ́ bọ́tú sọ pé bàbá ọkọ ẹ ni ò jẹ́ kí wọ́n rí ọtọ́ sì ṣe nípa ọkọ ẹ ti ń jẹ, nípa ọkọ ẹ ti ń jẹrà. Wọ́n ni ò jẹ́ kí wọ́n rí ọtọ́ sì yẹn ṣe. Bí wọ́n gbọ́ ṣe máa jẹrà kọ́ nìyí tó parí nìyẹn. Ogun ọ̀run máa jẹ́ kó o jẹrà wùmí. Ogun ọ̀run á jẹ́ kó o jẹrà kọ́ nìyí tó parí. Ṣé o wá rí gbogbo àwọn tó wá ń ṣì díẹ̀ yẹn? Ẹni tó wá wálé yẹn tó wá bí nìkan bímọ fún yẹn. Ṣé o rí ọba Herodu kò ṣe tó ilé nígbà tó náà ń jẹ́ kí ìdìbò láyé? Ẹni tó wá wálé yẹn tó bímọ fún ọba Herodu ò ṣe tó ilé yìí. Ọlọ́run ọba ògùn ọba àwọn ọba ajagunṣẹ́gun agbẹ̀dínìjà kojú ọtí agbẹ̀dínìjà lójú ogun ọ̀rọ̀ ọmọdéṣẹ́ fàyàtí ọba àti nílẹ́yìn máa ti ní lójú ọwọ́ kẹ̀mbẹ̀rẹ́ bí ìjà tó jẹ́ kí ìdíkọ̀ bu ọba Herodu láàyè. Tọ́ba Herodu rò pé òun ni pé kò sẹ́ni mi tó tún tòun tó rò pé òun nìkan lọ́ba. Ọlọ́run jẹ́ kí ìdí ló bu ọba Herodu láàyè. Ṣé o wá rí ẹni tó bímọ fún yẹn tó bí nìkan òun lo agbára yẹn? Tó lo agbára yẹn bí ìdí ṣe bu ọba Herodu láàyè ni ìdí ṣe kọ́ ṣe máa bo òun náà láàyè. Ìdí máa jẹ́ láàyè, ó máa wà láyé. Ìdí á bo, ìdí á sì ti bo. Ìdí máa bo ọba, ìdí máa bo bí ìdí ṣe bu ọba Herodu lọ́gùn oru ṣe máa jẹ́ kí ìdí bo òun náà láàyè. Ẹ̀yin olórin burúkú ìkà. Gbogbo àwọn Nàìjíríà ń dojúkọ, wọ́n dojúkọ oríṣiríṣi ìṣòro lórí ẹ̀rọ oúnjẹ, lórí ogun pípa, wọ́n lójoojúmọ́. Ẹ̀yin wọ́n sọ pé ẹ̀ ṣe jì áńtẹ̀mù, ẹni áńtẹ̀mù ni ò jẹ́, ẹni áńtẹ̀mù ló ni ò jẹ́ kí Nàìjíríà tọrọ. Ẹ̀yin wọ́n sọ pé ẹ̀yin ní áńtẹ̀mù ẹni language lè yàtọ̀, ẹni language lè yàtọ̀, kíní kan lè yàtọ̀, ìkíni culture lè yàtọ̀, but we are the same brotherhood wo.
Brotherhood, do you want brotherhood? You touch the bloodyhood. I was talking brotherhood without sin. Chairman, I don't say. Kowasi agriculture wọ ni Nigeria tori awon Fulani o je kun won da komo sheri o ti sheri green yen ko si green color mo ninu flag in Nigeria komo ni red color lo ti je which is innocent blood o lo ti represent green yen o ni green yen ti je ko se green mo red lo je sheri white yin yen o ti da black tori inu yin dudu iro baba lairo iro iro ni sha lo jojumo eyin le so pe white yen lo je peace e lo je truth white yen ko je white mo black lo ti da what is not black in all what you buy your lorry? What buy your Nigeria to jump a canny and your lorry? Canny and your lorry? So for see cream, green it in a red, white it in a black. Red, black, red, only flag in Nigeria. And you're not a blue book. And you're not a singing song. And you're not a singing song, Shoro. And so, when you walk, you are only a man you are playing your wife. Mbafu any kotofela soy. Cause I don't party over. Oh, ẹyin olori buruku ẹyin ka odaju eniyan kodi yeyin si lo ti mo omi ta laro ba ni ko da fun olosun oni gba tolosun ba gba alale oni gba mo tun pada so wu mi o ni nisin mi o ni ni fokan bale gbogbo nkan to ba ye ko ma pa e ko ma ko ya ko ba du eninu ibaru je la ma je fun e ibaru je la wa je fun olojo aye e ku na ma ma je fun e o ni layo mo o se je ki baba bu padi layo to pa omo yen o pa omo yen to duro ti a mi ri laye mi wu mi iwo o ti gbe esu mi o pa bu padi o tun duro ti o tun fe pa baba e saye bo se pa bu padi o tun fe pa baba e o ni nisin mi o nkan to bi o se je ki baba bu padi ni dunu nkan to du baba bu padi ninu o fi pa lekun be nkan to du won ninu ogun ora fi pa lekun ogun ora fi pa lekun lo so gogo wu mi nkan to ri to du e ninu wu mi ogun orun ma fi pa lekun wu mi bi o nkan tin je to lorun wu mi siti adebanjo nkan to ri to du e ninu yen ogun orun ma ba bi fi pa lekun ogun orun ma ba bi fi pa lekun ogun orun ma ba bi fi pa lekun oni layo oni ni dunu oni layo oni ni dunu wa wo ko wa gbo ko si bi wa sese ko sono to fe gbe gba ti adaju aye o ba dada torun a da olorun adakedajo oba adakedajo ni to aye oju le ma ko wa awon adaju aye le ma da won le ma da dada sugbon bi ogun orun ba se da o ti e lona to je ko ma da wa lenu ni o ti e le ya were se bi adaju si le so pe ko lo yegi fun e won fi bu e la se ri o ti wa ya were wa tu wo yen si ta iwo yen gbogbo obo to n pin kiri yen wa koko fi won gbogbo araye na ogun oran fi a fi wo e se si si gbogbo araye wa ya were oni wo wa se si ta gbangba wa de ka tenu e kogo orun to lu e pa to ba daju egun fun e gbowo bi won fi bu e la se ri ni ogun orun ma ya ni wo ogun orun ma ya o ma ya ni were to je pe were osan gbogbo ti wa jaja ti wa tura si wo to fe di emu to ani rara se wani wa ni wowo yen lo fe wa ni ko je ko wa ni wo koko e to pale wa ni tura si wowo bo se wo si laye lo se ma wa tura si wowo gbangba ti gbogbo aye ti gbogbo araye ma wo eni ti wa de ma ka tenu pe bo sise ni bo se pa mo badi ni iwa ika olori buruku omo ofo omo to gbe sumu eni jati omo laso loju kokoro omo ti omo oju ori olari ole omo komo asewo olosho omo ti ori yoto omo ti oro bibi toro bito iya yi mi o le blame we iya ni mo blame bi mo lobojo igba to je ko bi mo o gbe mo sile bi ejo ni mo mo pe won ki romo leyin e afi bi ti yawu mi won ki romo leyin yawu mi ko cha ti bi ti eni pe ko doko ko de bi won ko gbe won sile lai se ejo mi o gbori ni aye mi olori buruku iya ofo to bi omo osi to bi omo adanu iwo wa gba yawu mi sori wa tedi to ha bo e esuju mo ke iwo atedi to ha bo e si america to lo wa yen sori ta wa to ha bo e si america to wa yen
wo se wa nile yen ibanuje ni wa je fun won ibanuje ni wa je fun ta wa ninu leto wa yen gbogbo nkan buruku o buruku a ma ja lo buruku fi wa ti ta wa nibi to wa yen o buruku a ma ja lo buruku fa ja lo ibi gbogbo a ja lo bi lo ma ja lu a ma ja lo wa ti ta wa nibi ti wa ta wa lo ha bo esi yen o nini si mi iyawo mi iyawo mi iyawo mi e soju mo ke o nini si mi nibi to wa ogun orun oni fun eni si mi ogun orun oni fun eni si mi emi mo ba di oni fun eni si mi emi mo ba di ti wa ti wo mi omo e te dale godo lo so gogo ko di fun eni si mi mi bori won le se nemi won lo so pe ko ma se video ah e mo buro ni ba te ti mo pe ki se mo ba di lo lomo e fe ki video yen go viral o se nemi o di ko ma se video ni akobi la to de pe ni to ti ti wo mi pe na akobi hun o de won le se nemi omo yen ni ko ma se video e ba to ti mo o ti mo e tuto o ti mo e tuti wa ti wo mi pa e ti mo eni to lomo e ti mo ri buruku e ti mo ri buruku to se e ti mo ri buruku te se o lo fi so pe ko ma se o lo fi so pe ko ma se video e ni ko ma se video de mi omo ah koni ye yin iyawo mi e suju mo ke koni ye gbogbo omo to ba bi to ba ti ara e jade gbogbo won wa ko won si ko to kuro laye ogun oro ati gbogbo won pa ile kun ko to kuro laye iyawo mi omo ko logba lowo pa mo ba di o sugbon gbogbo omo ti mo ba bi patapata wa mo sare won wa mo sare won wa koju sukun won wa koju sukun won wa mo sare won ko to jade laye ogun oro aso e di ogun oro ma so o ma di ni agbara olorun gbogbo ti je to olorun bi ogo ti je to olorun e suju mo ke iyawo mi bi ogo ti je to olorun sori bo se wa yen ago ale ogun oro ma se ogun oro ba bi se ago ale omo koko oni gbe yen ko so mo to ma duro si e ko so mo to ba gbe yen gbogbo omo e patapata lo ma shaju e lo gbogbo omo e patapata lo ma wo le lojiji ki wo to ku wa foju e rare wa foju e rare rare iyawo mi wa foju e rare rare wa foju e rare rare ko to kuro laye wa foju e ri ko to ye koju abi abi ma ri nitori pa ti se le fun baba mobad gbogbo nkan to ye ko ma dure ninu o ma pa ile kun ni wa fu gbogbo omo e patapata wa fi gbe omo si bo ma se jabo fun e pa mo ile ku ko to pe su won to ma jabo fun e pa mo ile e na tu jade laye ko to ma ko su won tu jade fun e pe omo ile na tu ku irorun yen lo ma pa isuju mo ke o ti di ku bayi o po gbogbo awon mo ya ku lojiji lai pe ni o lai pe lai jina gbogbo awon mo a fi le soso bro mo jiji wa fi le soso bro wa ku ku jiji o ma ko won si wa gba ku won wa ko won si wa foju su ku won eru tabi amo ki tu won ma gbe ka e mole gbogbo ti nje to olorun wa mo boji omo yawo mi wa mo sari omo iyawo mi wa mo sari omo wa mo boji omo wa fowo e gbo mo si omo koko oni be yen o ni ra mo si e o ni ra so si e o ni riyan be yen gbogbo omo to ba bi to ba tara e jade wa ko gbogbo won gbin ko to kuro laye olori buruku ko ni ye yin e wo e je ki nduro na todo olorun buruku to lo ko ni la ti se report tele bi mo pe mi ni pamo o ni lati oni lati duro oni lati duro nibi ta ba de oni lati duro to ti wa star boy cho ti bo o si tun kan okan o eh lowo ni o ah yen ah danele keta eleketa eh eleketa adan dantan hey god patient oya e ja gbo se ewo o tun fe gbo se yen na o lori kan ni mi lagbara olorun mo gbo god patient ban fun 2 minutes ban fun 2 minutes afi to ba busy ni kan loku to ba raye titite ma je do odo mo nbo lori god patient na ki ma take awon to wa nbi by for granted awon to ti wa nbi ki e keni mo nbo mo se ma test god patient fun ko le gbo se yen na wo o ya ki keni ah ba lo ye fi to soro to nsin Hello. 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 Ma. Hello. Hold on, hold on, brother. Hello. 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 Ibi ta fe rogisi. Ibi ta fe gbin obisi obi ti wa nbe.
Bọ́dá láti ṣẹ́rí spiriti lé ní ìdí tí ó yẹ. Ẹ ṣe gan. Ẹ ṣe gan. Ṣẹ́rí spiriti lé rí Olúwa jáde lé ni mo sọ fún yín gbà tí mo ń bọ̀ láti bíṣẹ́. Mo ń dá sọ̀rọ̀ ní wádà ipò wà lẹ́gbẹ̀ẹ́ mi. Spiriti ọmọ yẹn bínú lé ni ó jáde. Kùn lẹ́ṣẹ̀ epe yí gbogbo èpè tẹ́ṣẹ́ pátá. Ó rọ̀ mọ́ àṣẹ láti òkè wá. Ọlọ́run fàṣẹ sí. Adabi bí bàbá ìlérí Olúwa ṣe sọ tí Wunmi Cynthia ọmọ Jùmọ̀kẹ́ tí ò bá ti lọ́wọ́ nukú Mohbad ṣùgbọ́n tó bá ti lọ́wọ́ nukú Mohbad ọlọ́sàn tó ń pọ̀ lọ yìí gbogbo ọmọláka tó dìde ní wákàtí wọ́n fi àṣẹ sí gbogbo ìbéèrè wa bó ṣe máa rí nìyẹn. God patient wà ń bẹ̀. God's protection. God's away mute. God's protection. God the educator and she wa me. I don't want to. God protection. Oh yeah. Oh, that busy. Oh, that busy. Oh, busy ni eh. Oh, ma worry wa ko to lo. Eh, mo go to she lo lati. Sheri ya ba. Oh, don mo ni call you ba. Oh, don mo ni call you. E ka so ma. E ka. She wa pa. Uncle Lati. I'm going. And you repay Eba Miki Abadon Dada, who like Bubu Adura Tongbay. Shamokwe, Bodawa Kontoku, Okon Rikon. Uncle New Dio, only overtake, only Luan Lossi, reverse. Shangbum. Clearly. Shangbum. And I'm going. One Nigeria lost reverse. Our lost reverse national anthems 1960. Say you to Danny Louie. Not at all. Not at all. No, you go, I'm a power, she do you know. If I tell you my very simple national anthem, I rise to compatron to you. Go. I walk Nigeria, we hear you. She now I say national anthem, look here, color on one thing. No, okay. She really do your national anthem, look here, come on, reverse me. If Boni or you one day, that is where you people will sit down, okay? Are we having the right leaders? How can you reverse a national anthem that has been there? Although a lady married more, but more in primary school, not reverse national anthem. And I'm 61 years old today. How come a government today now reverse it back to the colonial area? Yeah, me pay modern slavery last year. You're going back. No, modern slavery last year. Padà lọ sẹ́yìn ní ìlú yẹn ni nǹkan tí kò yé a lot of people nìyẹn and they don't care. How can a normal country gbé national anthem tá a ti ṣe mọ̀ pé 1970 láti abandon Nigeria wéèjì yìí ná? How will you bring it now in 2024? Ṣé ìlú yẹn? Wọ́n pa àwọn ọmọ wa. Wọ́n fi gbogbo àwọn ọmọ wa ṣe sacrifice. Kò sí iná kò sómi national anthem colonial area. Òun ló jẹ wọ́n lógún. And we are voting for such people. Ẹyin ọmọ pé bá ṣe sọ pé kìnìkan there is no justice. They are just trying to bring it down. Wọ́n dẹ̀ wá nípa àwọn tó wà nílùú òyìnbó nísìnyí o. They are for justice. Ìyẹn náà fi padà lọ sẹ́yìn pé 1960 làwọn fẹ́ padà sí nísìn. Can you imagine a country? Irú ìlú wo nìyẹn? Inú ń bí mi lénìí. Mo ní ọgbẹ́ nínú. I will cry.
How can a country to be any at Tanya won politicians, our leaders, do won lopolo loni. Won pa omo, won pa yabiji, won pa Mohbad. Won pa omo kekeke ni titi. There's no job for people that go to university. Their priorities just to reverse our national anthem to the colonial area. Are we living in colonial area in Nigeria today? And thank God I'm not living in that country. All right. I see that. But that means all around Nigeria, I'll go for a town something. All right. Thank you very much. I see that. Oh yeah, Tali FF sorry, sir. Bubu everybody. Bubu ya mufe ki ongulati boro ye. She mumi mo biton je utu arena ni UK. Awan artist to te tu mu badi rara. Take me, break record. Wumi pa, opa, uncle Lati. She, Wumi Mohbad, she mobi ton jo to arena. To the London, in it somewhere. Abala jo. So, could the London re? Oh, dojo. Okay. Hello, my friends. I'm going to go to the prime boy. Fala no sha lo pe to gba run mi be but awon temi wa ni awon oni soro awon mo nta awon ma se ipe tori prime boy lo gbe lo si police lo gbe lo si station to lo down question pe won de fe frustrate won mi ni pe she is already frustrated because temi fe so ni pe ki prime boy sora awon temi fe se ka fun because they said they will not say it out won fe se ka fun fun prime boy to wipe nkan ti pa nbe fa ba temi fa a don ba wu mi fa ko easy omi go find easy won ti so won lo ti wa fun ti fun frustrate e nko to go through kini kon ikokun be yen we prime boy sha ko sora because awon temi plan fun in a bad way because ti mo fe ki boy prime boy go ni yen e se o dabo ke keni Remy Beauty Remy Beauty. Esoro. Choti gbe choju lo ni. Bola lati. E ka so sir. E jo se iku ojiji fe pa temi ni. Se iku ojiji so fe pa temi ni. Abori temi buru ni. Oju inu e fun gba ti Wumi nigba to di eru ti ki se tomo lomo to di le lori wo anything ti temi ba ti le ro si prime boy anything temi anything to ba ti ro si prime boy ori awon omo e ati yin be side e to n toju lowo ori won ni gbogbo won ma ori e lo ba pada si olori buruko lo si yawo aro okay olori buruko lo si yawo aro ati kekere wa laisan odomode iyawo yi beside olori ibu ati kekere weni tese ekan olosho olori buruku ati kekere kogbe odomode akogbe wa kogbe wa koto laaro kutu ayi ye ko kai lara olori buruku olosho justice lo kai lara kogun pa e ogun iwo olosho olori buruku e dai nko ti mo ti ri ori e ni mo ti mo pe ko si ori re kankan nbe pelu dread isokan na to wa lori eyen olosho olori buruku talo lokirun kalo lokirun were won loki kadara o ni won lokirun won loki kadara o lo se dread olori buruko olosi oloshi iwo so fun prime boy pe o mo nkan ti wa se fun to ba ti ni se anything fun ko jiji lo ma pa e
iwo olori buruko oloshi abirin abirin ya lese lese osi meji ojo to di odo boda yen ojo to di odo boda oni boda yen ojo e ni boda yen ti ri aro e olori buruko olobo ti o da o kolu won bi ele o kolu alujonu oloshi ojo were tese tese omo langidi osinwe eniyan iwo nso fun prime boy pe omo kan ti wa se fun prime boy iwo olori buruko omo langidi omolangidi sopona aburo sopona oloshi were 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 temi ti anything ba se prime boy ko jiji ma pa eni gbogbo kan to ro si prime boy ibrahim owo duni o ma pada sori aro oko eyen ati awon omo buruku omo were to fa gidi se baby shower fun yen o ma pada sori won ni wo olori buruku oloshi gbogbo iseda loro ko gba bode ni se gbogbo iseda loro ko gba bode ni wo oloshi human being olori buruku eni ti o mo worthiness ninu oro aye o olori buruku to ye kan ta kan fi ra lanta oloshi to ye kan ta kan fi change national anthem abo mo pe wo iseda e lo ye kan fi se national anthem ki se kan to fi se national anthem oloshi aburo ni pata ogun olori buruku oloshi eda iwo lo so fun prime boy pe o mo nkan pe o mo kan to ma se iwo aburo esun igba keje esun iwo olori buruku abo ti gbagbe story eni iwo kan lo fe lo fun yan kan ni poison ton fi poison ranse si pe ko lo fe pa ikan ninu awon bloggers ni gba yen ni abi tori pe a ti nwo ewo olori buruku onise ibi iwo temi onise ibi olori buruku eni to ye kan so ni ibanu je ton so ni temi ta lo so eni temi olori buruku omo iya je oju iya e lo dudu kokokoko bi oju kan ton fi rele laye 50-60 olori buruku omo akuda aya e ni gbesi ile ayiye to bara la fi wumile ko je ko jiya ise wa je nu iya ise wumi tori ta ba ri boba ta ba yan oba a ma yan boba ku tele o de pe o fe ba wumi ku o de pe o fe je boba ku fun wumi wo olori buruku oloshi eda e iwo oloshi eda e olori buruku igbakeji abosede iwo wa jade sita o so fun temi pe o so jade pe prime boy oni prime boy bo to ba de yin leyin prime boy iku ma sawari ogun aye eni olori buruku so ti e logo tele ni so logo ni ese oko e en to pe loko ade ori e ti kekere kan lese olori buruku oloshi o fi obo idi o fi ko ba boda oni boda to ti rara manage ese kan tele boda oni boda to ti rara manage ese kan tele o fo bodi egbese meji lowo boda oni boda olori buruku alakisa oloshi o le somebody oloshi olo lo mo iye ololo mo iru nkan ti ye to fi produce ye baba e na kan la ri yen ni oloshi olori buruku omo baba RIP temi omo baba RIP baba e o ti ko ti jo RIP ojo eni to je pe agbewe si waju e ko we irin rere se baba ise dada laye abi ko se oloshi olori buruku oni waju bi waju tipa bi waju tipa to nko yepe alafuje ibi onise ibi ati mo e pe ise ibi lo se idonte olori buruku ara e during the kino tin pe yi Yoruba nation sebi wona fun ni poison pe ko lo fi pa yan kan aforuko bo blogger yen lasiri sebi wona fun iwo temi olori buruku ikan lo fun ni poison pe ko lo fi pa o pe ti se ibi ti wa lowo e iya e olojududu yen owo e lo ti jogun e owo iya e olojududu yen iya e to dabi aje yen iya e jo aje bi kire ki iya e mo ti e le jo aje tutun aje olden days yen ni iya e tun jo olori buruku omo iya aje olden days were sorry for baba laiku baba e da se anything for mo yen ko wa wo bi a oku ta aye raye ma pa e abi ko ni pa e wo olori buruku omo to ye ko fi bogun ni 2024 yo olori buruku mo nbi oloshi omo iya je olden days so o ti ya to ni uncle lati e lawon gba o wala confirm ya badon Debbie, God protection mo king ekuse tagun takun oluwa so agbara dotun sori eleyi itan pe ni eso emi yen ohun ni database mi so ohun ni memory bi ni mo ma store nkan si okay oni memory mi oni mo de bi 2 terabyte de ni gige 2 terabyte yeah so yeah yeah
wo bere nkan to share lori TikTok eh ma ti kan kokoko memory mi o le diluted with water. Rola ti kidi mo se okay kidi Perry je Perry ti nbere ni comment section ko ki lohun Perry ani Perry ya Perry o ni oyinbo sonu okay ah English ni e ma okay won bi won si British se won bi Perry ya si British ko ni won ko se dodo kan bi yan si British o mo English to nso ni eh e je ka gbo se Perry yan wo ah no ma no ma gbo se Perry o e je ka gbo se but be honest with you on why is suspend Yabadon, she's very, very sound. Yabadon, she's my sister. Toba lo sori platform go moderator ni toba amuni moderator host ni. O ba lo sori platform e o ma ngbona la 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 nbe ni. Ngbona yeruku. Mori kokon ni arin Yabadon ati Debbie, they and the other third one. They have a different kind of quality but they both sound. But Yabadon ko kin rush. O ma mule ni. She will have a compare on panelist. No. I do actually like, I love trio. I love trio. They're both sound. You like both sound. God's protection. Tell me, lo she yen jo tori olohun. Ba wa kon. Collect. Je o ya ja fast forward ke ni ma lo. Collect. Okay. Oh, I'm view. Jewa, Chevy Soro. The car no car fancy there fun weary. Abi, on local so I do bashi die. Lordy, woman, omo fun. Bashi die, you too. In batoti ni koalo she DNA test. Ti won so pe ko ni lo abo ma lo ma ni pe kan ba hun lo abi o ma ni won fe send nkankan won send anything for DNA test on gangan lo lati jade lo sibe ko gbo mu photo gbe lowo o ma le to gbe lowo o ma gbe dani ni wa de mu ton ba fe fi ko ito enu were wa de gba to lenu baba mu badi na o tan. Why they say wa send the result is if you want to be around one lab, but by the jaw one berry phone. So kon she and katamuki she shut among beranya. We beranya. Mba bada shita and wadi dere. But in katowa and beni po we ya boshe wanye, o da big bati ye basokwe. Ke on magbe kotioni, in kotioni lowo, keniko mag besile. Kiloveg besile. So si sakri ton sakri, no luma masakri. Abi ngba ti oni nkan to fe offer teni ko wa offer ki lo fe offer excuse me o ma lo kakiri na ni o ma sari kakiri na ni ojo ti won ba raye titi e njo e lo ma lohun raye ohun ni kankan kini kan gba okoko baba sasun o ti obvious na gbogbo yan lo mo pe ohun lo pa mo lomo ti o ba nse ilu ti o se kini en to e kan ti gbe bo fohun gan she ko ma rin lo titi dago yi bo se ni pe gbogbo ejo wa ni ko to wa ni kiri lati jo abayi lojo ti won ti gbogbo ti tu ka yen lo e ko ti wa lewon kan ma te won wa si court bawo ti e se je se gbogbo bi gbogbo aye gbogbo level won na gbogbo e lati ri e bawo se je nu aye abi babe la ri yen ti gbogbo oju e ri sukusuku ti gbogbo oju e je kikifo abi nbo lo tun kusi bi le ba san bi o san awolawo abi babo lori buruku to bi omo ofo inu e gan tun mama dun ni pe on bi omo ole abi ngba tawon baba gan ba sise e ri bo se ri ni olohun gan ni ise ko labo ese lo fin cruise kakiri everywhere o wa ro omo kan o tun wa bi omo kan sile to njale kakiri to npa awon eyan bawo lo se very fun ni ko butter ko soro kilo fe san oro wo lo wa lenu babo mole kilo fe san
baba ofo to bi mu ara adanu ko ni nkan kan to fe ofa leyin ko kan ma sakakiri ko ma sakakiri ko ma sakakiri bo se nsakakiri olori buruku omo o fe fo ma le fi jogun ologun abe ri bo won tin se ru e a te gbo kan lana ton ni omo to gbe lowo gan ibi meji won ti se koma. So Mubadi yin se koma tawon baba Mubadi yin se koma ati ile awon loba na tun se koma iyen ni ya re fi so pe kan ma ya photo ni bi bayi to n gbonje sinu kula fun won pe kan ma gbe lo so hotel imagine ma n dodon kudo wo obi omo kan fun baba meji olori buruku omo awon meji lo wa n se alaberun eh baba meji lo se koma eh baba meji lo se koma Mubadi se koma awon towin e na se koma won wa nle awon kan fa awon kan ninu nle omo olomo eledare o bere lowo gbogbo yin ati ya tomo yin yo fo yo lori buruko loju ti jona eri bo se ri e se jare eni nisimi gbogbo yin eni simi eni kure Wumi o ni sori re o o ti ati sori ibu ni o ti sori ibu already omo osi o ni nisimi bo se nda gbogbo alamu yi to je ka nisimi wo go ni nisimi iya to bi e o ni nisimi ba be o ni kure awon to bi e won ni simi o ni kure won ni jeun ko wonu won awon lori buruku dede te ba bimo te le to ma se man da luru ran re abi ba se man ba se man pomo lomo na niyan si finish lo ro ni baba Mubadi de won ti ri baba Mubadi tan won ti ri pe ko lapon ko re tun ni change lowo e se goja re o pe tawon fowo lagba loju o fowo lagba loju ni isowo la nikan gbogbo owo na lo won lo owo tatika gan abi gbogbo e won fi gba loju ngba won dide baba loju papo ojo ni to lohun governor Lagos state elenu wiwo bi apa aja pata fo ejo lo egbe lo 100 pata ibo dide njo ni to ni won fe gbe awon autopsy si abi kin loruko e won fe lo se America mo ba pe se be won se feran Mubadi ohun to so ba je be won se feran re to ni won ni pa ni from beginning won po mo lomo tan won bere lowo njo ni eri bo se senu fun bi gba tan ba njoku si koto Tony se won ni kan ye kakako ni se won ni kan ye kakako ni to n fe nu lo le bi aja ohun yen lo wa ye ko jade ko ma so fun yin pe won gboku omo won fe moku won fe mu nkan kan lara oku omo won fe mu lo America lo shop to city gbogbo yin na wa ko ju sibe eh shove lo ye ko la mo afuje afuje to di yen shove lo ye ko gba mo ori yen lojo yen awon olori buruko kan tun lo nsa o tun nsa lati won eh iru ojo yen wo bo se senu to fi soro seru yen lo e ku ma soro wi pe ohun gbe autopsy omo lo America kan ma kan eyan mo lawon gboro si lenu abi ibi ro lo npa bo ye ku gbogbo yen ti mo gbogbo nkan ton ba ti gbe fawon ara Nigeria yen mo sare gbaje mo sare gba lowo won ton ba feran omo from beginning lo mo ma ko to mo ma ko we ranse si police station to mo ma ni gbogbo awon police rerin se oro erin lo wa nle yi ele ba pa ede pa na se apoto ni ke yan so pe e mo ma pa echo de ma ko ma pa ko jo ro enu lasan ele e so pe ma pa ede pa eni kure gbogbo generation yin ni o je ninu iya te fi jomo lomo ateyin te joko te jo fi te se meeting le lori ateyin te se meeting le lori to to soju yin te gbo gbogbo yin pata generation yin ma gba ninu e ebo siasia ebo siasia ebo siasia gbogbo generation yin lo ma nipin ninu e ede lat osu kesan osu mesan ede nda wa lamu olohun ma da yin lamu olohun o do lamu owo mi wa ti ya re ati gbogbo generation yin ati ya Mubadi na lese foran fun tan bigba tan joku si koto elenu gbigbe alara giyo yo fo olori buruku orira baraba bi akise epo olojududu joju anti mi
on pa momo lowo won so fun pe ko ma binu olori buruku so pe oun dariji won ngba ti o tomo kan ri oko ni koko oko ni koko ojo mo le latodun mejo latodun meje o boju eyin ibi to lo lohun yen gbo ti je poko na savu eni be o ti gbagbe ipo mo kan won mo kan le ki lo ko ri story kan lati so lori awon mo ohun to ki le fe ko wa so so to ba to se lo titi to to tun ja balang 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 day again tant of talk po momo lowo ki le fe ko so oyan ti ohun ti dariji won na ni ki le fe ko so abi gba ti oni story kankan to fe so nipo mo nibi to ti lo doko lo omo to jale latodun meje o ti e joko nibi to wa lohun yen ko ti e rori wo wi pe ah iru ya o na fin ja won mo re bayi eh iru powo la won mo fe wa bayi ojo odun ni ojo christmas ni ojo easter ni ojo gbogbo e o ti e rori wo sabi amo leleyun ababi agba eyan lasan lasan ke jaja aja gan won se won fowo kan ma aja gan ko ma se wo olori buruku eni waye asan eni waye wa pofo oko ni koko se iya lolade lo le nidi kini lidi nidi ile oko e to wa tele se boko lodo lo lo bi to ti gbe lo wo television ile onile Mr. Animashaun o ti e kuro nile o kuro nile bi kan lato dindi 18 to 19 years o de pada o tun ranti ale to do tan fi le kuro nle oko o tun ranti o tun so oni Mr. Tunde Animashaun lohun roro lo wo television le won ninu yara won ninu yara ya face me and face you o tun so koni tiju ko moju ko mo ra bi oloko nla aberi ah emi ori ruti ruti ya no adura yari ya wa e se gan thank you very much koko let o de be ni pe ejo ke to pe yan kokon o de be ni pe ntore let se ma lo o da ni pa ti ri picture esu pathologist to wa ka script yen e mo ni lowo a de ni fu a ke se picture enikan la fe ma post a fe ma post oruko e oruko e pelu picture e ohun la need lati ma post ijo mi ma fe sori fun te ba le support wa infancy wa a fe ka sori fun again mi ku bere lowo yin ri be mo fe bere this time we need your support lori music blog if anybody can support us ki a le se music blog e le support wa na nde dupe lowo infancy mi te support wa abudin tologun abudin tolosa olorun aba abu kun apo yin ni agbara olorun kokolet oya te ba fe support wa e je ki mo mo really appreciate support yin olorun aba mi sapo yin a ni fi rule san funra wa de ni fi gba funra wa it just need to go far away e se go thank you kokolet how are you e ka sun gbogbo le o nkan to sele yi ani gba abi ba na yin so ani firu egba ani firu egba o blessing ni mo fe soro npa e atawon wero yoku seri ko to aye in fact ojo ekun e ko itide pepper tap ojo ekun e ko ide o de you ma dey very soon like very very soon atode mo ti time to e pe igba ti mo se wa lomode ngba yin ti mo ko ri period mi ngba yin ma mi ni mo so fun ki blessing ti ero gbogbo wahala ti baba yen ti nse lori won ko ti ero pe ah ma mi o daddy mi o awon na nja fun wa o awon na se gbogbo kini o woman yi o si nbe se to ba ti eni ki bosede ko wa so story nipa blessing abi ko wa so story nipa awon omo to ku to ko sile kini nkan to mo to le so nipa won ko si ojo to mo yen be si ni ri period e mo sure pe ko ni so fun ye because ko ri ye ba be lo ma be lo ma so fun ba be lo mo a to z awon omo yen
ta ba pe ya Mohbad ko so pe ah se nkan ba yin se awon omo yen ri abi e mo awon omo kan ma ni sickness o e pe so ti eyin to bi e ma mo pe ah omo ji o te ta re ba ngbona atelese lo ti ma ngbona kini kan woman yi ko ni script e kan bayi nipa awon omo yen igba to wa pada dele aye awon omo yen o wa be si ni se gbogbo won ba su ba su se ri gbogbo nkan ti woman yin se o fe mo mo te oju baba mole ni because of your work by revenge ni blessing the kedere iwo lo pe baba pe bye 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 ti sele o wa leyin ma yen o n so pe tori eni kan so pe ko ma soro o fe soro same thing adura darosha wumi ki wumi ti eru ojo kan ti baba yen munu edun ojo kan fine o like mo bad o ko fe fi se sere ni ti eru ojo kan to munu edun. Same thing, Darosha. Same thing, Adura. Eru ojo kan. Mo ranti igba kan ti mommy prime boy so pe o lo jale igba kan. Awon la won gba lowo awon eyan to fe pa, to fe na pa. Ko ti eru ojo kan yen pe mo ba di ti eni adaji o e je ki Shedrack ma bo ni Korodo e ko ma bo ni Lekki o. Nothing like that. Mi mo ru family yi rara mi ti e mi riru eri. Iya mo ba di wa o stupid debi wi pe Wumi o toju babe o toju mama e ko je ki mama e wa si social media ko je ka eyan ma penu si mama e iyen iwo yi ni ikan na ni iwo to gbo mo lowo e to fi rapo 5 million lo ye ka ma pe woman yen 5 million naira lo ye ka ma pe bossi bossi di alamala yen ah yen na le pelu oruko e po yen na le pelu 5 million 5m lo ye ka ma pe 5m wo gbo mo lowo e fun 5m igba wo lo ni na 5m yen ton awon lori buruku wa wa leyin e o wa be si ni so fun e pe ma jo lo awon eyin anu e se mi emi promise eni kini kan sori gba to ba ma won aso e won fun e palasi aga gangan mo fe yen nkan ti mo fe ko ran fun e niyan palasi aga o wa mu palasi aga adura mu nike boye ma ran gbogbo boye ma ran awon kino tin pe kino tin pe kini na designers boy ma ran fun yin niyan e won yen le ti ma so won lo ra lodo slanta won le won ko ma worry a ma ba won import e wa awon lori buruku ya mo bad yen na to soju bi ebon ti ofin o lori buruku ogbon mo lowo fun 5 million asiri gbogbo yin ti tun e won ni gbogbo yin ma ku si e won e won gbogbo last 2 weeks yen awon na jeun lo awon ninu won dun ton ton so yi pe enikan ti je o se gba kan ipada bo ekun ni ko ni di pe kina tin pe e ma je je ye debi pe e jo e ba mi se kia ki le play national anthem wa mi n gbori national anthem wo e je ma je ni tin blow kini ta fe de ta n se igboda lati e fi national anthem le jare lati e lo post e ba le se so pe fe play national e fe play mu gugu aje ni se pata n se kini justice for mu ba se won da wa lohun ni won play national anthem ah aba won zenity gan to sign e gan ori won fe yi ni ori won fe buru ni aye won fe baje Wumi aye e ti baje o lati eni ilo aye e o ti baje ma worry bomb eyo kan to toju lana yen sorry ki no tin pe e tun ma ri mi se o fe se dna ni wa se dna ori a pe bo te wo koni ko ti e wo lo ma ko fe lo se dna yen mo fe lo se olori buruko mo fu pele to lohun fe no prime boy yen temi abi ki no tin poruko e mo gbo gbo pe ni ko fe no prime boy what time dey in that play you want to buy your pass there go tell me but like mo pa pe ni prime boy njo mo npo to pe woman kan pe prime boy jade fun se ni jamba won le fe se ni jamba pe won pa bi alaja won da igba na ma won pa won korodu gan won gbadun ko try ye ati fi prime boy ati fi ko e lorun ko ko gbodo si omo yen ti won wa se prime boy iku pa gbogbo idile e iku e ma gbegbe ekun te ma fi ku ni olori buruku bra la ti e se jare thank you phone ma bere se agbe lo lu nsin na
See, I will start work for. If you see my work, I will start work for. Okay, sir. I will start. Sir. Sir. Good evening. Good evening. Yes, sir. That's all wrong. Aquí lo de que hago. Network in order. And give time in that. And give time in that. E faja kiri. Ejo. Arike soro. A problem. I'm going to go to the prime boy. Come off it to lock passion. Would you have wakened or so we read you ni or boy I can was so ja to the lock by more nine jam of you and this up a lock by one Nigeria and shall I stand continue to move and continue de ballet set up I'm online what I put you got him would they back well or prime boy again the jacket say so. On fait que d'un coup de pied, routier, j'ai titié les lorries. On va dire, j'ai pas de chance, y'a qu'à m'attaquer à la valeur, il y a un console, il y a un console. Et y'a l'autre, pas de rigole, y'a. On m'a dit, ma wari, porte une police station, et n'y take action. On dit, y'a ma couleur, pour que t'es ma n'y a couru, et qu'on s'est, qu'on bento, pas wa. Hein? Chien, on t'y paye, dis-le, qu'on l'a, ou y'a, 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 Lori ku Mubadi wu mi o ti point the finger bi eyan 100 pa won na pa Mubadi eh olomo ni se yin labi agba e je tete bota ke ki gbe si gbogbo omo Nigeria ke ma do pe toru pa mo yin lo report to police station gbogbo to n ko lo won da sinu dustbin ni won police station lo lo pa olo ni fo mo pa yin leku bo se fi Mubadi pa baba elekun abi o abi o ah lo lo pa the giant aye won ti ti baje olopa ke Nigeria go on olopa nbe yen o bribe na mo wasu o won ti do da bo won ti di 100 naira bribe Olorun sha ni